Praise the Lord. Hallelujah. Praise, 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 praise the Lord. Hallelujah. For God giving us another opportunity to celebrate the new month and being the partaker of today's blessing. Be the first Sunday worship service in this new month. Rise on your feet and bless him once again. Praise, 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 praise the Lord. Hallelujah. Amen. Amen. Let's bow our heads for prayer. Father, in the name of Jesus. Amen. Mighty Father, we thank you for this wonderful morning. Thank you, Jesus, for your goodness and your kindness upon our lives. We appreciate you because you are a loving Father. Thank you for the covenant of mercy with which you have worked and you are still using in working over our lives. As an assembly, our Lord, we say thank you, Jesus. We appreciate you for this morning. Father, we pray that as the word is coming forth, you will speak to our lives in the name of Jesus. Amen. That the power in the world will help us to be sober, to be righteous, and to remain godly in this present world in the name of Jesus. Amen. The voice of the Lord is full of power. The voice of the Lord is full of majesty. The voice of the Lord is upon many waters, and it breaketh forth the seed of our cedars. Lord Jesus, we pray this morning that your our voice this morning will voice out our victory and all forms of good things we are earning for in the name of Jesus. Amen. That at the end of today's ministration, our lives will never remain the same in the name of Jesus. In Jesus' mighty name we pray. Amen. Praise the Lord. Hallelujah. Amen. Amen. We have just a brief message this morning. Ani oro kukuru ni owuro yi. Because it's just a word from the Lord. Nitori pe o je oro lati odo Olorun wa. Briefly, I will deliver the message, then we'll pray over it. Ni kukuru won soro Olorun na jade a o si gbadura le lori. And the Lord will bless all richly this morning in the name of Jesus. Olorun yo si buku fun wa lopolopo ni oruko Jesu. In the first place, ni ona akoko, I will take you to the memory lane. You know how God is with us in this assembly. Won mo a lo sinu aitan iranti o mo bi Olorun se n ba wa lo ninu ijo yi. You know how God has been dealing with us for some time now, or in the most recent past. Ni igba die awa seyin bayi o mo owo ti Olorun fi gba ba wa lo. It's not something that we dictate to him concerning what he should do or what he ought to do or what you want from him. Ise pe awa na ni a pa iye fun pe a kon bayi ni a fe nkan bayi ni a fe ki o se. He simply told me. O so fun mi ni ona to rorun. As I used to, he simply told me. O so oro yi fun mi. Concerning what we be doing in our life from time to time, from especially from month to month and from year to year. Nipa ohun oni ti ohun yo ma se ninu aye wa lati ose di ose, osu di osu, odun di odun. And I always share this with us. Bẹ́ẹ̀ni mo sì máa ń bá wa sọ èyí. Like last month, for instance. Bíi ti oṣù tí ó kọjá fún àpẹẹrẹ. He told me. Ó sọ fún mi. Say. Wípé. This the last month, which happened to be month of resurrection, he said he has declared this month as a month of mercy for all his children, especially in this assembly. And I made it known to us, and we have been sharing this together, reminding ourselves, and as we prayed over it, and by His grace, God has been doing wonders in our midst, in our life, in our family, in all facets of our life. O sọ fún mi nípa tí oní tí oṣù tí ó kọjá tí ó ṣe oṣù àjíǹde pé ó jẹ́ oṣù àánú. Àwọn gbogbo tí a ti lọ nípa rẹ̀, a sì rí bí Ọlọ́run ṣe ń ṣiṣẹ́ agbára nínú àdúrà gbígbà tí à ń gbà, bí Ọlọ́run ṣe ànáwọ́ ìyanu rẹ̀ sínú ayé wa, èyí tí àwa pẹ̀lú gẹ́gẹ́ bí ènìyàn kọ̀ọ̀kan àti ìjọ lápapọ̀ tí a lè jẹ́ ẹlẹ́rìí sí. And testimony and bind concerning
what God has been doing in the life of his people. People share their testimony both publicly and privately. And we really thank God for this, because no doubt God confirmed his word with signs and wonders. A dupe lowo Olorun pupo fun eyi nitori pe opopolopo awon eniyan ni won jeri si agbara Olorun ohun ise agbara ti Olorun se ninu aye won won so ni gbangba bakan na ni won so ni kokko nipa ohun ti Olorun se ninu aye won daju daju Olorun sise agbara. God share his mind with many people. Not only that, God reveals secret things, deep things, beyond our comprehension, beyond our reasoning, beyond our expectation, and we really thank God for this. A dupe lowo Olorun fun eyi lopolopo nitori pe opolopo ohun ijile asiri ijile ni Olorun tu jade ni o so di mimo fun awon eniyan re. And immediately we are about to enter the new month. Ni kete ta fe bo sinu osu tutun. God started to share his mind with me also concerning what he has for us in the new month, which is this month, that is the fifth month of this year, which is month of May. Bákan náà ni Ọlọ́run bẹ̀rẹ̀ sí ní sọ ọkàn rẹ̀ di mímọ̀ ohun ọ̀nì tó ní fún wa nínú oṣù karùn-ún èyí tí a wà nínú rẹ̀ èyí tó jẹ́ oṣù tuntun. And God specifically told me, say, my son. Sọ fún mi nípa ìtòwí pé ọmọ mi. Last month. Ní oṣù tó kọjá. I declare that month of April as a month of mercy. Mo sọ jáde nípa ti oṣù tó kọjá gẹ́gẹ́ bí oṣù àánú. But this month. Ṣùgbọ́n ní ti oṣù yìí. Shall be a month of power. Yóò jẹ́ oṣù agbára. Praise the Lord. Hallelujah. Clap for Jesus for that. Àtẹ̀wá fún Jésù fún èyí. Amen. Àmì. And I hope it's relevant to our need. Mo sì lérò wípé èyí ní í ṣe pẹ̀lú ohun tí à ń fẹ́ gan. Isn't it? Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́. And I thank God that you yourself will discover, if you know the Bible very well, that mercy precedes all blessings. Tí o bá mọ Bíbélì dáradára, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé àánú gan ó jẹ́ ohun tí ó wà ṣáájú tàbí oúnjẹ yọ ṣáájú tó fún àkójọpọ̀ gbogbo ìbùkún. Praise the Lord. Hallelujah. Ohun gbogbo tó yẹ wá yẹ ògo rẹ̀. Ohun tó ṣáájú òun náà ni kéde. I can't hear you. Mercy, blessings. Mercy precedes all the other blessings. Because without his mercy, nobody can say, I am the son of the. Praise the Lord. Hallelujah. I am the son of the ruler of this big nation. And therefore, God, I need mercy. Have mercy on me. At least you know my father. I don't think any same person can do such a thing. Is it? Ti o pe ko si enikeni ti o le se yi ape ti o ni ori pipe ti o so pe emi ni baba mi lo ni ohun gbogbo lo ni gbogbo aye yi Olorun o ya saanu fun mi ni anu ko si enikeni ti o le se be. Praise the Lord. Hallelujah. One of the patriarch Jacob said. Kan lára baba ńlá wa ti ṣe Jacob o wípé. I am not worthy the least of your mercies. O ní èmi kò yẹ fún kínkínní àánú rẹ. If Jacob the patriarch can declare that, then who else? Who can say, and that is Jacob, not but my own. I am this, I'm qualified because I am this, I'm that. Is it? Ti Jacob ti o je baba nla wa ti o ba le so oro be jade ta wa ni eni na ti o wa so pe bayi ni mo je tohun ni mo je eko le ri be fun emi se be ni ori bi. And therefore. Nitori na. I can safely declare. Mo le so jade wipe. No of us. Ko si enikeni ninu wa. Worthy. Ti o ye. The least.
anu re ti o kere julo. Of his mercy. Ti o ye fun anu re ti o kere julo. But by his grace. Sugbon nipa ori ofe re. He himself. Ohun funra re. Specifically. O so ni pato. Promise us. O se ileri fun wa. Say. My children. Eyan omo mi. My sons. My daughters. Omo mi lobirin. In this assembly. Ninu agbo ijo yi. I want to have mercy on you. Emi fe sanu fun yin. Prepare yourself. Pese ara re sile. And call upon me. Ki o si ke pe mi. And I will do it. Emi yo si se. And by his grace. Ni pa ori ofe re. Testimonies. Opolopo eri. Abound. Ni o jeyo. Concerning. Nipa. What God did. Ohun ti Olorun ti se. In the life of those that obey his word. Ninu aye awon ti won gboran si oro re. Praise the Lord. Hallelujah. And this month. Ni ti osu yi. God has spoken. Olorun ti seleri re. Say. Wipe. I will visit you with my power. Emi yo be yin wo pelu agbara mi. I will give you power. Emi yo fun ni agbara. As my people. Gege bi eniyan mi. As my children. Gege bi omo mi. In this assembly. Ninu agbo ijo yi. And it's a great thing. O si je un ti o tobi jojo. And I know that it's very much relevant to our need. Mo si mo wipe o je un ti o ni se pupo pupo pelu ohun ti a nfe. Because we need it. Nitori ki a nilo re. In the first place. Ni ona akoko. You need power to live above sin. O nilo agbara lati gbe igbaye to bori ese. You need power over the flesh. O nilo agbara lori erun ara. You need power to overcome the powers of darkness. O nilo agbara lati bori gbogbo agbara okunkun. We need power to over principalities. A nilo agbara lati bori gbogbo agbara okunkun ni ibi giga ati awon ipa gbogbo. We need power over the world. A nilo agbara lori aye. Because you cannot live in this world free. Nítorí pé o kò lè gbé ayé yìí ní ọ̀fẹ́. Except. Àyàfi. The mercy of God. Àánú Ọlọ́run. And the power of God. Àti nípa agbára rẹ̀. And today. Lónìí yìí. In his mercy. Nínú àánú rẹ̀. The Lord will grant all this power in the name of Jesus. Ọlọ́run yóò yọ̀ǹda agbára yìí fún wa ní orúkọ Jésù. And every one of us. Gbogbo wa lápapọ̀. Young and old. Lọ́mọdé lágbà. Every family. Gbogbo ìdílé pátápátá. This month. Ní oṣù yìí. The Lord shall count us worthy. Ọlọ́run yóò mú wa yẹ. For this power. Fún agbára yìí. In the name of Jesus. Ní orúkọ Jésù. And normally. Gẹ́gẹ́ bí ìṣe. As the first Sunday worship service in the new month. Gẹ́gẹ́ bí ọjọ́ ìsinmi àkọ́kọ́ nínú oṣù tuntun. God has declared the first. God has dedicated the first month, the first Sunday worship service in the new month as what? Gẹ́gẹ́ bí Ọlọ́run ti gbélé wa lọ́wọ́ nínú ìjọ yìí, ọjọ́ ìsinmi àkọ́kọ́ nínú oṣù tuntun, oṣù kínní fún wa. Can you remind me? Jẹ́ o lè rán mi létí bí? He has declared the first Sunday worship service in the month as a month of prosperity, isn't it? Ọjọ́ ìsinmi àkọ́kọ́ nínú oṣù tuntun, ó jẹ́ ọjọ́ ìbùkún fún wa nínú ìjọ yìí. Praise the Lord. Hallelujah. And by the grace of God. Nípa ọrẹ ọ̀fẹ́ Ọlọ́run. God will count you worthy for his blessing and prosperity and power in the name of Jesus. Ọlọ́run yóò ká ó yẹ fún àwọn ìbùkún rẹ̀ àti agbára rẹ̀ ní orúkọ Jésù. And as I was meditating further. Gẹ́gẹ́ bí mo tún ṣe ń ṣe àṣàrò síwájú sí. He specifically told me. Ó sọ fún mi ní pàtó. And instructed me. Ó sì pàláṣẹ fún mi. Say. Wípé. Concerning what he has promised. Nípa tí ó wọ́n ní tí ó ti ṣèlérí rẹ̀. For this week, for this month. Fún ọ̀sẹ̀ yìí, fún oṣù yìí. He said. Ó wípé. We should examine the book of Isaiah chapter 60. Kí a lọ nínú ìwé Isaiah orí ọgọ́ta. Let's quickly open to our Bible to that passage. Jẹ́ kí a yára ṣí Bíbélì wá sí orí Bíbélì yìí. The book of prophet Isaiah. Ìwé wòlíì Isaiah. Chapter 60. Orí ọgọ́ta. I hope you are there. Mo lérò pé o ti wà níbẹ̀. Can I read? The book of prophet Isaiah chapter 60
I read from verse 1. Iwe woli Isaiah ori ogota mo bere kika lati ese kini. Arise, shine, for thy light is come, and the glory of the Lord is risen upon thee. For behold, the darkness shall cover the earth, and gross darkness the people. But the Lord shall rise upon thee, and his glory shall be seen upon thee. Verse 3. And the Gentiles shall come to thy light, and kings to the brightness of thy rising. Lift up thy eyes round about and see. All they gather themselves together. They come to thee. Thy son shall come from far. Thy son shall come from far. Amen. And thy daughter shall be nursed at thy side. Amen. Verse 5. Then thou shalt see and flow together. All thy heart all thy heart shall fear and be enlarged, because the abundance of the sea shall come, shall be converted unto thee. Amen. The forces of the Gentiles shall come unto thee. Amen. Verse 6. The multitude of camels shall cover thee. The dromedaries of Midian and Ephah shall they, all they from Sheba shall come. They shall bring gold and incense, and they shall show forth the praises of the Lord. Amen. And verse 7, again. All the flocks of Kedar shall be gathered together unto thee. Amen. The rams of Nebuchadnezzar shall minister unto thee. Amen. They shall come up with assemblies on my altar, and I will glorify the house of my glory. Amen. Yes, ma'am. Dide tan imole nitori imole re de ogo oluwa si yo lara re nitori kiyesi okukun bo aye mole ati okukun biribiri bo awon eniyan sugbon oluwa yo yo lara re a o si ri ogo re lara re awon keferi yo wa si imole re ati awon oba si titan yiyo re bi oju re soke yika ki o si wo gbogbo won ki o si wo gbogbo won sa ara won jopo won wa sodo re awon omo re okunrin yo ti ona jijin wa a o si toju awon omo re obirin ni egbe re ese karun nigba na ni iwo o ri oju re o si mole okan re yo si yi pada yo si di nla nitori a o a yi oro okun pada si o ipa awon keferi yo wa sodo re opolopo rakunmi yo a bo mole awon omo rakunmi midiani ati efa gbogbo won o wa lati aseba won o muwura ati turari wa won o fi yin oluwa han sode a o si a o sa gbogbo owo eran kedari jo sodo re awon agbo ni bauti yo se iranse fun o won o goke wa si pepe mi pelu itewogba emi yo si se a ile ogo mi ni ogo. Praise the Lord. Hallelujah. Verse 1 again. Ese kini le kan si. Arise, shine, for the light is come, and the glory of the Lord is risen upon thee. Dide ton imole nitori imole re de ogo Oluwa si yo lara re. I pray mo gbadura this morning ni owura yi that the glory of the Lord shall rise upon thee in the name of Jesus. Ogo Oluwa yo yo lara re ni oruko Jesu. I say it once again. Mo ti so jade lekan si. Whether the devil light or not. Boya Satan fe tabi o ko. Whether the enemy light or not. Boya ota fe tabi o ko. Whether the household wickedness like it or not. Boya ota idile fe tabi won ko. The glory of God shall rise upon thee in the name of Jesus. Ogo Olorun yo yo lara re ni oruko Jesu.
And that is the theme of the brief message. Yìí sì ni àkòrí ní kúkúrú ọ̀rọ̀ Ọlọ́run tí a fẹ́ gbọ́. That is the theme of the brief message. Yìí ni àkòrí ọ̀rọ̀ Ọlọ́run tí a fẹ́ gbọ́ ní kúkúrú. The glory of the Lord. Ògo Ọlọ́run. Shall rise upon me. Yóò yọ lórí ayé mi. What about you? Báwo ni tìrẹ náà pẹ̀lú? Once again. Lẹ́ẹ̀kan sí. I declare it. Mo tún sọ jáde. The Bible says. Bíbélì wípé. Whatever we burn on earth shall be burned in heaven. Ohunkóhun tí a bá dè ní ayé yìí, òun pẹ̀lú ni a ó dè ní ọ̀run. And whatever we lose on earth shall be lost in heaven. Ti wípé ohunkóhun tí a bá tú sílẹ̀ ní ayé yìí, a ó tú sílẹ̀ ní ọ̀run pẹ̀lú. And he say, decree a thing and shall come to pass. Mo sọ wípé àsọ nǹkan jáde yóò sì wá sí ìmúṣẹ. I decree and declare. Mo sì sọ jáde. Say. Wípé. The glory of the Lord. Ògo Ọlọ́run. Shall rise upon every church member in this assembly in the name of Jesus. Ní orúkọ Jésù. Pray the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. Please listen to me very well. Jọ̀wọ́ tẹ́tí sílẹ̀ dáradára. I always explain this particular issue. Mo máa ń ṣàlàyé nǹkan tí mo fẹ́ sọ jáde yìí. And as well emphasize on it. Bákan náà ni mo máa ń ṣe àtẹnumọ́ nípa rẹ̀. There is different between God promising to do some things and telling God or asking from God, say, this is what I want from you, this is what I need for you, this I want you to do in my life. Yàtọ̀ wà nínú rẹ̀ wípé kí Ọlọ́run fúnra rẹ̀ kí ó ṣèlérí pé mo fẹ́ ṣe nǹkan pàtó báyìí fún ọ, tàbí kí ìwọ gan kí o máa sọ pé Olúwa nǹkan báyìí ni mo fẹ́ kí o ṣe síbí, mo fẹ́ kí o ṣe tọ̀hún. Praise the Lord. Hallelujah. I hope you get my point. Mo lérò pé ohun tí mò ń sọ yé ọ. Ìyàtọ̀ wà láàrin wípé kí Ọlọ́run kó ṣèlérí wípé nǹkan tí mo fẹ́ ṣe fún ẹ leléyìí, tàbí nǹkan tí mo fẹ́ ṣe nínú ayé rẹ le, tàbí nǹkan tí mo fẹ́ ṣe fún ilé le, tàbí nǹkan tí mo fẹ́ ṣe nínú ayé lele, pé ká máa béèrè lọ́wọ́ Ọlọ́run pé Olúwa, iṣẹ́ yìí ti pọ̀ ju bùkún mi, sọ mí dọlọ́rọ̀, sọ mí di ńlá, Olúwa ṣàánú fún mi, mo fẹ́ kó yí gbègbè mi padà, ṣé ìyàtọ̀ ò sí bẹ́ẹ̀. That's not a difference. Pray the Lord. Hallelujah. And what's the difference? Kí sì ni ìyàtọ̀ yìí? God is sovereign. Ọlọ́run tí ó jẹ́ olódùmarè. He can do and undo. Ó lè ṣe ohun tó bá wù ú. If you are asking him for a favor. Tí o bá ń béèrè lọ́wọ́ rẹ̀ fún ojú rere. He can decide to do you favor or not to. Ó lè pinnu lọ́kàn rẹ̀ láti fún ọ ní ojú rere yìí tàbí kí ó má ṣe é. Nobody can force him to do what he doesn't want to do. Kò sí ẹnikẹ́ni tí ó lè fi pá mu láti ṣe ohun tí kò fẹ́ láti ṣe. The Bible says. Bíbélì wípé. God is in heaven. Ọlọ́run tó bẹ ní ọ̀run. And doing whatsoever pleases him. Ó sì ń ṣe ohunkóhun tí ó wù ú. Isn't it? Bẹ́ẹ̀ ni àmì ọ̀rọ̀. Yes! As I've said earlier that nobody is qualified for his favor, for his mercy, or for whatever. Bí mo ti sọ ṣáájú pé kò sí ẹnikẹ́ni tí ó yẹ fún àánú rẹ̀, fún ojú oore rẹ̀. Because he's a gracious God. Nítorí pé ó jẹ́ olóore ọ̀fẹ́. It's just in his grace that he's doing what he's doing in our life. Kìkì orí ọ̀fẹ́ rẹ̀ náà ni ó fi ń ṣe gbogbo èyí tí ó ń ṣe nínú ayé wa yìí. And that is why. Dínà sì nìyí. Grace means. Tí orí ọ̀fẹ́ fi túmọ̀ sí. Undeserved favor. Ojú rere tí o kò tilẹ̀ yẹ fún. Yes. Unmerited favor. Ojú rere tí a kò tọ́ fún. Yes. Nobody is qualified. Kò sí ẹnikẹ́ni tí ó yẹ. Nobody is worthy. Kò sí ẹnikẹ́ni tí ó tọ́ sí. You cannot work for it. O kò lè ṣiṣẹ́ fún. Say, God. Wípé Olúwa Ọlọ́run. I need something from you. Mo nílò kankan lọ́wọ́ rẹ̀. Tell me what you want me to give you. Sọ fún mi ohun tí o fẹ́ kí n mú jáde fún ọ. Tell me how much you want me to give you. Èlò gan ló fẹ́ kí n mú jáde. I need a good wife. Mo nílò aya rere. I need a good husband. Mo nílò ọkọ tí ó dára. I need children. Mo nílò àwọn ọmọ. Tell me how much you need. Sọ fún mi oye tí o nílò kí n mú jáde fún ọ. I don't think a man in his right senses can do such a thing. Mo lérò wípé ènìyàn tí ọpọlọ rẹ̀ pé
o le se run kan be. Isn't it? Be ni abi be ko. I can't hear you. Am I communicating? Je mo tile so nti o tona bi. And therefore, nitori naa, I want to beseech you the mercy of God. Fero pelu anu Olorun. Say. Wi pe this is what he has promised to do for us this month. Èyí ni ohun tí ó ti ṣèlérí láti ṣe fún wa ní ti oṣù yìí. This is what he has promised to do for us this day. Èyí ni ohun tí ó ti pinnu láti ṣe fún wa ní ti ọjọ́ òní. Let's cooperate with him. Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú rẹ̀. In order to qualify us for this mercy, this special favor. Láti lè mú ayẹ fún àánú yìí fún ojú rere àkànṣe yìí. In that passage. Nínú ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run yìí. That passage. Ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run. Is highly loaded. Ó kún fún ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀. And by his grace. Ní parí ọ̀fẹ́ rẹ̀. Recently. Láìpẹ́ yìí. I happen to witness physical experience. Mo ní ìrírí ojúkoroju. Pray the Lord. Hallelujah. Praise, see the Lord. Hallelujah. Even that passage. Papa, ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run ti àkàjáde yìí. I happen to witness it visibly recently. Mo rí láìpẹ́ yìí gẹ́gẹ́ bí ìrírí ojúkoroju. When you see people from all over from different nations of the world, mention it US, UK, everywhere, France. Dárúkọ oríṣiríṣi káàkiri ìlú Faransé ni ìlú Amẹ́ríkà ni káàkiri nígbà tí o bá rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí ó wá láti ibẹ̀. From Black Africa and all over the world. Láti ilẹ̀ aláwọ̀ dúdú tí o aláwọ̀ funfun ni káàkiri àgbáyé. Coming to a place. Àti wọ́n á wá síbì kan. Say. Wípé. They just want to see what is happening in this place. A kàn fẹ́ rí ohun tí ó ń ṣẹlẹ̀ níbí ni. I'm paying large sum of money to witness it. Tí wọ́n sì san ọ̀pọ̀lọpọ̀ owó iyebíye láti rí. You see crowd. Ó rí ọ̀gọ̀rọ̀ ènìyàn níbẹ̀. Multitude. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. Say. Wípé. We just want to step into this holy land. Àwa pẹ̀lú fẹ́ tẹ ilẹ̀ mímọ́ yìí. I've been hearing of this holy place. A ti ń gbọ́ nípa ilẹ̀ mímọ́ yìí. And I know it's a privilege to come here to see. Who are those people? Mo sì mọ̀ pé orí ọ̀fẹ́ ni láti wà níbí àwọn ènìyàn wọ̀nyí. Then you begin to wonder. Yóò máa yà ọ́ lẹ́nu. What is happening there? Ohun tí ó ń ṣẹlẹ̀ níbẹ̀. It's marvelous. Ó jẹ́ ìyanu. It's great. Ó jẹ́ ohun tí ó tóbi. And it's beyond human reasoning. Ó jẹ́ ohun tí ó kọjá ọgbọ́n ènìyàn lọ. And why it is happening? Kí ni ṣe tí ó fi rí bẹ́ẹ̀? Because his word has promised it. Nítorí ọ̀rọ̀ rẹ̀ ó ti ṣe ìlérí bẹ́ẹ̀. Say. Wípé. You will be a wonder to the world. Yóò jẹ́ ìyanu fún ayé. People will come from far near. Àwọn ènìyàn yóò wá láti ọ̀nà jíjìn àti tòsí. All over the world. Káàkiri àgbáyé. To come and see you. Láti rí ọ. They want to know you. Wọ́n fẹ́ mọ̀ ọ́. They want to know who you are. Wọ́n fẹ́ mọ ẹni tí o jẹ́. They want to know your land. Wọ́n fẹ́ mọ ilẹ̀ tí o wà. They want to know what is happening in your land. Wọ́n fẹ́ mọ ohun tí ó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ rẹ gan. I know in the practical sense that the Bible is the express word of God. Mo mọ̀ nínú ìrírí ojúkoroju yìí pé Bíbélì ó jẹ́ ọ̀rọ̀ Ọlọ́run tààrà. They are ready to pay any amount of money to make sure they come to that place. Wọ́n rí wípé àwọn nínú ọkàn wọn pé àwọn ṣetán láti san oyekóye tí ó bá máa ná wọn láti rí pé wọ́n tẹ ilẹ̀ mímọ́ yìí. They are ready to endure all the inconveniences to make sure they fulfill it. Wọ́n ṣetán láti mú kí ó ná wọn ní ohunkóhun tí yóò bá ná wọn ní ọ̀nà tí ó rọrùn tàbí èyí tí kò rọrùn láti rí dájú pé wọ́n wà níbẹ̀. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. Let me give a practical example. Jẹ́ kí n fún ọ ní àyírí èyí tí ó wà ní ìṣe. We are giving all glory to God. À ń fi gbogbo ògo fún Ọlọ́run. No man can shine his glory. Kò sí ẹnikẹ́ni tó lè bá Ọlọ́run pín nínú ògo rẹ̀. As a child of God. Gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run. Even as you are sitting down here. Pàápàá bí o ti jókòó níbí. Worshiping. Tí ò ń jọ́sìn. Before the Lord. Níwájú Ọlọ́run. And you heard that
Baba Kumuyi is around this place. Ba gba pe Baba Kumuyi o ti wa nitosi nibi o. Tani o ni de pe? Onda. Who will not be on his feet though? Hallelujah. Say the truth. Hallelujah. Hey, Damilo. You are not responding. Yes. Why? Kini dire? Because he carry the anointing of God. Nitori pe won ru ifami oroyan Olorun kakiri. Because the glory of God is upon him. Nitori pe ogun Olorun won be lori aye won. Isn't it? Beni abi be ko. E te da mi lo. You are not responding. Am I exaggerating? Abi mo so asodun bi. I myself will say, e jo mo nbo o. Baba. Mo pa ilu. Baba. So pe please come come. Just speak it one word. Baba, e se so kiki oro kan fun mi. Se mo puro. Am I lying? Pray the Lord. Hallelujah. That is what God can do in the life of his people. Yi ni ohun ti Olorun le se ninu aye awon eniyan re. And I come to learn. Mo si wa ati ko yi. In the practical sense of it. Ninu ise gan e ti o wa si se. Say. Bi pe it is good for God to bless someone. O dara fun Olorun lati bukun fun eniyan. No, no, no. To bless someone. That is sure for anyone. God bless me. Pray the Lord. Hallelujah. What am I saying? It is good for God to bless someone. Oh, there are for Lord, that is sure for anyone. Just as he blessed Abraham, Isaac, and Jacob. And the other side. Ati ni idakeji re. It's a terrible thing. Oh, ja, unto buru ja. To receive curses from God, or for God to curse someone, or to curse some people. Lati gba egun lati odo Olorun tabi ki Olorun ko gegun fun eniyan. Praise the Lord. Hallelujah. I've seen both positive and negative visibly. Loju koroju mo ri pa yi to dara nibe ati idakeji re. There is difference between a place where God calls his land or his people and the Gentile nation. Yato wa nibe ibi ti Olorun pe ni ile re awon eniyan ti re ati akeferi. And when you go to Egypt, nigba ti o ba de ile Egypt, you will know that is different. I don't want to talk about that. Mo fe mo ni tesi waju ninu eyi. I pray that you will not receive the wrath of God over your life or your children or your people or your family in the name of Jesus. Mo gbadura ko ni gba ibinu Olorun sori aye re sori awon omo re sori idile re tabi sori awon eniyan re ni oruko Jesu. They are fighting. Won la kaka. They are killing. Awon paniyan. So many things. Opolopo isele be. Killing themselves. Para won like fowl bi eran bi adiye won para won. I pray that God in his mercy will restore peace to our land in the name of Jesus. Gbadura Olorun ninu anu re yo da anu pada sori le wa ni oruko Jesu. Let me tell you this. Je kin so yi fun o before we round up. Ki a to dani duro. I'm going to prayer session. Ki a to lo sinu ipele adura gbigba. I don't want you to do what I'm doing or what I want to do. Mo fe ki o darapo ninu ohun ti mo fe se yi. All workers. Gbogbo osise patapata. Everybody. Gbogbo eniyan patapata. Listen to me. E tete sile. From today. Lati oni yi lo. I beseech mercy of God. Mo ro pelu anu Olorun. Whatever it will cost you. Ohunkohun ti yo na. Whatever sacrifice you need to make. Ifareniji ti yo wu ti o nilo lati se. No matter the inconvenience. Ko ni fi se boya ko ti le rorun. Strive. Lakaka. To make sure. Lati ri daju pe. That God is pleased with you. Wi pe inu Olorun dun si o. And he will be happy to bless you. Inu re yo si dun si o lati sure fun o pelu. God bless you ma. Anything
Onkong. No matter what it is. Konifiche onto ukioje. No matter how little. Konifiche biotu ukiokereto. Don't do anything that will incur the wrath of God over you, your life or your family or your church or your community or your nation. Please, I beseech you, mercy of God. I know what I'm saying. Though I may not be in position to express myself properly because I'm not giving the entrance. But with the little explanation I can make, please avoid it. And it shall be well with you in the name of Jesus. Amen. And his grace shall be sufficient for you in the name of Pe yo dara fun ni oruko Jesu ori ofe Olorun yo si to fun pelu amo le ma le so na na ti oju bayi lo sugbon mo ro ni a pelu anu Olorun ma se kopa ma se se onkohun ti yo fa ibinu Olorun sori aye re sori omo re sori dile re sori agbegbe re sori ijo Olorun ti o wa. Praise the Lord. Hallelujah. Mo fi yonu Olorun be wa ko si egun kekere o. There's no little cause. Ko si epe kekere o. And there's no a little cause. Ma se dowole tabi ma ti se ohunkohun bo ti wu ko kere mo ti Olorun ti ebi Olorun a fi ru si e ta fi soro odi sinu aye e tabi sinu idile e tabi sinu ijo re tabi si ibi to n gbe boya ilu eni tabi orile ede e mo fi Kristi be wa loruko Jesu Oluwa yo si ran wa lowo. He said, in the name of Jesus, the Lord will help us never participate or engage in whatsoever that will stir up the wrath of God upon your life, upon your family, your children, probably your city or the church you are attending. T'Olorun to ba ti le se nkan bo te bo ti ko kere mo t'Olorun a fi sure fun e pe ah my son, my daughter, my people, my church, you have done this for me to the glory of my holy name. In blessing, I will bless you. Matter the little and you shall be blessed. Pray the Lord. Hallelujah. I can assure you, no demon, no devil, no power of darkness can shake that. Except you yourself decided to do contrary. Si agbara okunkun tabi pana to le yi pada with the little things you have done for God, and God is able to say declare unto your life pe ni ti ibukun o di alabuku fun abuku fun o ko si pana tabi agbara na to le yi ase yi tabi le ri pada ayafi ti wo gangan ti o ba se okunfa lati yi pada. Praise ye the Lord. Hallelujah. Would you believe? Just that man, we pray. Because God has blessed Abraham. Sorry, Allah won't be for Abraham. God has blessed him. Allah won't be for. No, because yeah. Allah won't be for. And his children, children. And one more, more. Despite that, some of them have done contrary. But like that, people are among what is shallow. Have. He's still doing contrary. Asibe won si se lodi. What happened? Ki lo sele? That they are still enjoying that material blessing. Sibe aleri bukun yi won si gbadun re. You don't believe it. Je ko aya leni bi. Je ko mi ran nu won o ti ya si ese mi ran ibi ti won pe ni ibi mimo tawo eyan tin bo lohun soro pe ah adua lati gba nbi ton gba we ton gba dua ti ya de se ninu aye won awon na de commercial shit ti won sibe pe yes. Omo bakan na ni wa omo ya kan ni wa ati ya sesi bomiran sibe sibe kilo sele. They are still being blessed materially. Praise the Lord. Hallelujah. The only difference is that what happened? Yato ti o kan wa nibe ni pe when the Lord comes. When the Lord comes. Nigba ti Oluwa ba de. Yeah, no way we can reign with him. O si anu bi won yo si ba joba. Loruko Jesus o ni yo ma run apade. In the name of Jesus, you will not be a child of perdition. Mo no ni yo mo run apade o. There is mystery in this world. Ijinle nbe ninu aye yi. And if you don't understand the Bible very well. Ti oye bibeli ko ba ye o dara dara. You will misinterpret it. O ma
ṣe ìtumọ̀ rẹ̀. And to your doom. Àti ìparun ayé rẹ̀. To your destruction. Sí ìgbé tirẹ̀. And that's why some people say, ṣebí ṣebí kì í wá ṣọ́ọ̀ṣì. Of course, he doesn't come to church. Mi ò ilé ẹ̀ ládùúgbò mi ò kò ní kòlóǹkà. Even I have numerous houses in this area. Ọlọ́run ló mọ iye ilé tó kọ́ Lẹ́kọ̀ọ́ yìí. Only God knows the amount of houses he erected in this Lagos. Ṣebí kì í lọ ṣọ́ọ̀ṣì. And he doesn't go to church to worship. Kí lèmi gan waste time fún? Why am I now wasting my time? Praise the Lord. Hallelujah. Ǹjẹ́ o mọ nǹkan tí bàbá ẹ ti ṣe tàbí bàbá bàbá ti ṣe? Tọ́lọ́run sọ pé, "Wòó, torí nǹkan tó ṣe fún mi láti ọmọdọ́mọ yín, ẹ ò ní tàràkà, ẹ ní tọrọ jẹ, tó sì rí fún nípa bẹ́ẹ̀ ọmọ lọ ṣọ́ọ̀ṣì, wọn lọ ṣọ́ọ̀ṣì, wọ́n ṣe kéde." Ìyẹn ò ní kán máa kọ́lé, kán máa ra mọ́tọ̀, bẹ̀dì olétì ni pé ìjọba àrùn kọ́, rise on your feet. Jẹ̀dúró. You understand what I'm trying to say? When you begin to see such people are dwelling in blessings, do you know are the blessings that the God has given to their father or their patriarch that you see them even they are behaving waywardly and yet they are still enjoying material blessings? Which way are you? Onawo Goni Wawa. Ewura Fenue. Which one do we want? This present world. Ṣé ayé ti ìsinsìnyí ni? Oh. Tàbí. Eternal bliss with Christ. Bí ayọ̀ ayérayé pẹ̀lú Kristi. I say it once again. Mo ti sọ jáde lẹ́ẹ̀kan sí. I decree and declare. Mo sọ jáde, mo sì pa láṣẹ. Say. Wípé. Whether the devil light or not. Bóyá Sátani fẹ́ tàbí ó kọ̀. Whether the enemy light or not. Bóyá ọ̀tá fẹ́ tàbí wọ́n kọ̀. Whether the household wickedly likes it or not. Bí ọ̀tá ìdílé fẹ́ ni tàbí wọ́n kọ̀. As a member of this assembly. Gẹ́gẹ́ bí ọmọ ìjọ yìí. As a faithful worker. Gẹ́gẹ́ bí òṣìṣẹ́ olótìtọ́ ènìyàn. As a faithful believer. Gẹ́gẹ́ bí olótìtọ́ onígbàgbọ́. The glory of God shall rise upon thee in the name of Jesus. Ògùn Ọlọ́run yóò yọ lára rẹ ní orúkọ Jésù. Now. Báyìí. I want us to go before the Lord. Mo fẹ́ kí a lọ níwájú Ọlọ́run. Is there anything that I am doing that will hinder the glory of God being risen upon me? Is there anything that I am doing that will hinder all the promises of God being manifested in my life? Jẹunkọhun àwà tí mò ń ṣe bí èyí tí yóò mú kí ìdènà wà kí ògùn Ọlọ́run máa yọ lórí ayé mi tàbí tí yóò mú ìdènà wá bá àwọn ìbùkún Ọlọ́run kí ó má farahàn nínú ayé mi bí. I have been sharing this with us for a long time. Mo ti ń bá wa sọ èyí fún ìgbà pípẹ́ wá báyìí. With my little experiences as a believer and likewise in the ministry. Pẹ̀lú ìrírí kékeré mi nínú iṣẹ́ ìránṣẹ́ yìí àti nínú ìgbàgbọ́. There are some cases where I've been pleading with some people, with some families. Ah, please, I've been saying, Master God, it's very important you are faithful in tithe and offering in doing this. Ah, no, hello, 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 langba. I mean, oh, jo. That's how my father got on the wall. Ah. Let's see, bang, we can solve it. Bye. But I think Paul no, that may wani. Ah, they'll begin to say, ah, please, just keep assisting us in prayer. Probably you don't know how much are we even collecting. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. There are some cases that God will just steer me up, say, go and tell this, go and tell that. Daddy, God says you'll be faithful to your wife, oh, this and that, this and that. No. She, me, oh, what's wrong? Me, oh, she, maybe I'm kilo. I let you know. Quick, come. Look. Me, oh, like it, you know. I like it. Me, oh, feel what's the church in here. Me, oh, like it. Me, oh, believe you know now. But Lulu, I should be sorry. Wọ́n ìṣẹ̀lẹ̀ kan wà tí ẹ̀mí ọlọ́run yóò rú mi sókè tí yóò darí mi bàbá ọlọ́run wípé kí ẹ jí olótìtọ́ sí aya yín o they begin to say the other way round. I'm not interested in a revelation or vision. I'm not part of you. Even to the sender, they begin to avoid me. Dé ìkòríta wípé wọn yóò máa yẹra fún mi. I say it's for your own good, sir. This and that. Mo ma sọ pé fún eré tí ayé yín ni bàbá. And for the good of your children. Àti fún eré ayé tí àwọn ọmọ yín pẹ̀lú. Okay, mo ti gbọ́. Okay, I've heard you.
We want to go before the Lord. A fe lo niwaju Olorun. I know my weaknesses. Mo mo awon ailera mi. I know my area of my weaknesses. Mo mo awon ailera mi. Many a time I not even need any prophet to come and tell me. Ni opo igba gan ko nilo woli lati so fun mi. Because I used to try as much as possible to be honest to myself. Nitori pe mo ma gbianju lati je olotito si ara mi. Because I cannot deceive. I know I can deceive the whole world, but it's not easy to deceive God. Mo le tan gbogbo aye je ṣugbọn ko n ṣe ohun to rarun lati tan Olorun je. And I don't think it is easy for you to deceive God as well. Bakan na mo mo wi pe a ko n ṣe ohun to rarun fun lati tan Olorun je pelu. Don't allow the devil to cheat you. Ma ṣe gba Satan laye lati rarun je. Thus says the Lord. Bayi ni Oluwa wi. My people. Ẹyin eniyan mi. This is my word. Eyi ni ọrọ mi. For you. Fun yin. This day. Ni ọjọ oni. Don't harden your heart against me. Ma ṣe si aya re le si mi. All my promises. Gbogbo awon ileri mi. In this passage of scripture. Ninu ese oro Olorun yi. Isaiah 60. Iwe Isaiah ori 60. I want to fulfill it in your life. Mo fe mu wa si mu se ninu aye re. In this assembly. Ninu ijo yi. Aki unto me. Ateti asi mi. Believe me. Gbagbo gbagbo. And obey me. Ki o si gbaran. Obey my word. Gbaran si oro mi. And it shall be well with you. Yo si dara fun o. Serafo. Ni Oluwa mogun wi. Peace be unto you. Alaafia fun yin. I hope you get the message. Mo lero wi pe oro na o ye o. I don't think that message has any hidden interpretation. Mo mo pe oro yi tabi ise ti mo ti je yi ko tile nilo itumo ikoko. Go before the Lord. Lo niwaju Olorun. Confess every known sin in your life. Jewo gbogbo ise ati omo nipa re. Every area of weaknesses. Gbogbo awon ona ilera re. It may be anger, it may be pride, it may be high-mindedness, it may be bitterness, unforgiving spirit or whatever. Confess every known sin in your life. Be honest to yourself and ask for forgiveness and God will forgive you. Je olooto si ara re. Jewo gbogbo ise ti o mo nipa re. Nitori pe Olorun yo dariji o. Ti o le je igberaga, o le je ibinu, o le je iraya. Bere si ni jewo gbogbo re bayi. I believe you must see your God. It doesn't make sense trying to hide your sin before God or trying to hide yourself before God. Mo ro pelu iyonu Olorun ki se ohun ti o mo gbon dani nigba ti o ba bere si fi ara re pamo niwaju Olorun. It doesn't make sense at all. It doesn't make sense. Sile mo gbon dani rara. It doesn't make sense at all. Ki se ohun ti o mo gbon dani rara. Don't allow the devil to cheat you in any way. Ma se gba Satan laye lati re oje ni ona kona. Confess every known sin in your life. Je ko gbogbo ese ti o mo nipa re ninu aye re. And make up your mind never to go back to that sin again. Ki o si pinu ninu okan re pe o ko ni pada sinu awon ise wonyi mo. And the Lord will have mercy on you. Lord yo si saanu fun o. Huri ka sairi ko sokoro ka shi ko soko bu sidaba. Ra huri ka sairi ko soko bu sidaba. The Bible says, he that covereth his sin shall not prosper, but he that confesses and confesses shall receive mercy. That is what the Bible says. And that is Proverbs chapter 20, verse 13. You know, see, we are well, we can get the love for a second last song. Gbẹnikẹni tí ó bá bo ẹṣẹ rẹ mọ́lẹ̀ tí yóò ṣeré. Gbẹnikẹni tí ó bá jẹ́wọ́ rẹ tí yóò sì kọ́ sílẹ̀ yóò rí àánú gbà. That is what the Bible says. Èyí ni ohun tí Bíbélì wí. And its word is yea and amen. Ọ̀rọ̀ rẹ sì jẹ́ bẹ́ẹ̀ ni àti àmì. It is unchangeable, its word is eternal. Ọ̀rọ̀ rẹ wà títí láì kò lè yí padà. He want to do great and mighty things in our life. He has promised great and mighty things. But all these promises, they are conditional. Ó ti ṣèlérí láti ṣe ohun láti alágbára nínú ayé wa. Ṣùgbọ́n gbogbo àwọn ìlérí wọ̀nyí ó wà lórí àmúyẹ kan pàtó. Oh yes, it's conditional. Ó wà lórí àwọn àmúyẹ kan pàtó. It's conditional. Ó wà lórí àwọn àmúyẹ kan ní pàtó. You cannot deceive him. Ó kò lè tán jẹ. You can deceive all the prophets in the world, but you cannot deceive God. O le tan gbogbo woli ti o wa ninu aye je lapapo ṣugbọn ko le tan Olorun je. It's impossible. Ko ṣee ṣe. Rakuri ka sẹri ko soko bu sida. Oro ka sẹri ko soko bu sidaba sidaba. Rakuri ka sẹri ko soko bu sidaba. Kuri ka sẹri ko soko bu sidaba. Ha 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 ha
Kurika seri kusoko bisida katuko bisida. Rakurika seri kusoko bisida. Rakurika seri kusoko bisida ba. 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 Ereke kurika seri kusoko bisida ba. Rakurika seri kusoko bisida ba. Rakurika seri kusoko bisida. Ereke kurika seri kusoko bu. Aha. Thank you, Jesus. Jesus, O'Shea. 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 Ore kasaire kusoko busidaba. Preshu, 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 preshu. He want to, is able to grant unto power above, to, I mean, the power over the flesh, the power to live above sin. O Shetan, lati jowo agbara fun o, agbara lati gbe igbaye to bori ese. How you can see, confess every nonsense in your life and tell him, say, Lord, I'm ready to forsake everything, every, I'm ready to lay everything upon the altar. I'm ready to forsake all my sins and give my totality unto you. Shetan lati jawa gbogbo awon ise re patapata pe o ti shetan lati ko gbogbo awon ise re sile o si ti shetan lati gbe igbaye ti o wu. And you will see what God begin to do in your life. Wa fun are o si ri ohun ti Olorun yo bere si ni se ninu aye re. I can assure you, I can assure you, I can assure you, I can assure you. Mo le mu da loju, mo le mu da loju. Yes. Because our God is a good God. Torike Olorun wa dara. Thank you, Jesus. Jesus Ose. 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 He want to make you a wonder to to many. O fe fi o se yanu si opolopo eniyan. Yes, yes, a wonder to the world. Fe fi o se yanu si aye. But our God is so holy that cannot behold iniquity. Gbo Olorun wa mo to be gan to je pe ko le boju wo ese. He want to wash us from all righteousness, all righteousness. Fe ki o yago fun gbogbo aisododo patapata. He want to cleanse us from all iniquity. Fe buku fun wa. Porika porika sairika ziko soko bishida ba. Rakurika sairika siko busi. Ereke purika sairika siko soko busi. Rakurika pahirika. Ay, yes, yes, yes. Aha, the Lord is doing wonder right now in our midst. Ben, your Lord ushe yanu sisi yi. He's doing wonders in our midst. Ni ari wa ushe yanu. Right now, right now, right now. Lawa, lawa bayi. Immediately you make up your mind. Kete to ba shetani do akore. He will cleanse you in his precious blood. Yo fo mo ninu eje re won. And your life shall not be the same again. Aye re ko si sinu wa ba kan na mo. You begin to with the peace of God in your heart. You for alafia Olorun yo si wa ninu okan re. And you will be, you will be, you will be a wonder to the world. Wa yo si je iyanu si aye. Aha. Be ni o. Aha. Some people are being cleansed right now. Those that are already are being cleansed right now. Those that are already are being cleansed right now. This is he. I'm for one more. Aha. Ben yo. Thank you, Jesus. Jesus Ose. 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 Aha. Ben yo. Aha. Ben yo. Aha. Ben yo. Oh yes. Beni. Miracles. Yenu. Is taking place in our life right now. Ìṣẹ̀lẹ̀ ìyanu ṣẹlẹ̀ ní àárín wa nínú ayé wa báyìí. Oh yes. Bẹ́ẹ̀ ni o. Lot of miracles. Ọ̀pọ̀lọpọ̀ ìyanu. Lot of miracles. Ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ìyanu. Lot of miracles. Ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ìyanu. Oh yes, wonders. Ìyanu. Signs. Àmì. Healing.
Iwosan. Breakthrough. Hallelujah. Oh yes. Ben, the glory of God is shining forth in our life right now. Olorun yo lori aye wa bayi. Oh yes. Ben, oh yes. Ben, oh yes. Ben, oh yes. Ben, you will surely arise and shine. Iwa yo dide o daju pe o dide o si tan. And the glory of the Lord shall begin to rise over your life. Olorun yo si tan lori aye re. The glory of God will overshadow you. Olorun yo ba aye re mole. The glory of God shall overshadow you right now. Nisisiyi Olorun yo ba aye re mole. Aha. Ben yo. Aha. Ben yo. Oh yeah. Ben yo. The glory of God will overshadow you right now. Nisisiyi Olorun yo ba mole. Aha, yes, yes. Ben yi. And I could see it right now. Mo si ri bayi. I could see it right now. Mo de ri bayi. Right now. Nisisiyi. Right now. Lawa lawa bayi. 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 Right now. Lọ́wọ́lọ́wọ́ báyìí. Bẹ́ẹ̀ni o. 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 I could see the scripture be fulfilled over our life, over our family, over our life this day. Mo ri pe ni ti ojo oni, a mu iwe mimo wa si imuse lori aye wa, lori idile wa. Aha. Bẹ́ẹ̀ni o. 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 As you are saying bye bye to manipulation, as you are saying bye bye to lies, as you are saying bye bye to all different types of dishonest practices, this is in your life. Bí o ṣe ń dágbére fún ìwà yìí nìke, bí o ṣe ń dágbére fún ìwà pípa àti ohun gbogbo ìwà tí ò tọ́ nínú ayé rẹ. Aha. Bẹ́ẹ̀ni o. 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 Because you will surely arise and shine. Nítorí pé dájúdájú ìwà yóò dìde ó sì tan ìmọ́lẹ̀. And the glory of God will overshadow you. Gbọ́ Ọlọ́run yóò sì yọ lára rẹ. Aha. Bẹ́ẹ̀ni o. Thank you, Jesus. Jésù ò ṣe. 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 Orika Sairik, Orik, Amen. Àmì. He said, o wi pe, I should go and hide myself. Ki n jade lo fi ara pamọ. For 7 minutes. Fun iṣẹju meje. And come back. Ki n si pada wa. Before I come back. Ki n to pada wole. He will rot a lot of miracle in our midst. Yóò ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ìyanu ní àárín wa. And to the glory of his holy name. Ti si ogun Ọlọ́run. And he will know that. Ó sì mọ̀ wípé that the Lord is great. Ó sì mọ̀ wípé Ọlọ́run tóbi púpọ̀. That he is mightily present in our midst. Pé ó ń bẹ gẹ́gẹ́ bí akọnilẹ́rù ní àárín wa. Just 7 minutes. Fún ìṣẹ́jú méje. You will begin to thank him. Ó bẹ̀rẹ̀ sí ni máa dúpẹ́ lọ́wọ́ rẹ̀. For forgiveness of sin. Fún ìdáríjẹ́ ẹ̀ṣẹ̀. For transformation of life. Fún ìyípadà ayé. And for turning around. Àti fún ìmúpadàbọ̀sípò. Yes. Holy Spirit, I hand over to the Holy Spirit right now. Ẹ̀mí mímọ́ máa bá iṣẹ́ náà lọ. Holy Spirit is in charge now.
You know that God has touched your life in all one way or the other, one area or the other. Mo wi pe ni ona kan tabi omiran Olorun o ti fowo to aye re. Just move to the front. Ma bo ni waju. He has set many people free. He has sent many people free. O ti to opolopo sile. They know it. Won si mo eyi. Ah! He is a great God. O je Olorun ti o tobi. He has touched many lives. O ti fowo to opolopo aye. He has done great and mighty things. O ti se unla ti alagbara. In our lives. Ninu aye wa. In our midst. Ni arin wa. Great and mighty things. Ohun unla ti alagbara. Special work of miracle has taken place. Akanse ise iya ni o ti sele. Whatever you could not even begin to do it. Ohunkóhun tí o kò lè ṣe tẹ́lẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe báyìí. Anything at all. Ohunkóhun tí ó wù kí o jẹ́. Special work of miracle is taking place. Àkànṣe iṣẹ́ ìyanu ṣẹlẹ̀ báyìí. Special work of miracle. Àkànṣe iṣẹ́ ìyanu. Special work of miracle. Àkànṣe iṣẹ́ ìyanu. Special work of miracle. Àkànṣe iṣẹ́ ìyanu. Oh yes. Bẹ́ẹ̀ni o. We have become a wonder to the world. O ti ṣe wá ní ìyanu sí ayé. Yes, yes, yes. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Yes, yes, yes. Bẹ́ẹ̀ni. Yes, yes. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Oh yes. Bẹ́ẹ̀ni o.
Olugbalagbemiwo. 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 Aha. Olugbalagbemiwo. Olugbalagbemiwo. Aha. Olugbalagbemiwo. Aha. Olugbalagbemiwo. Oh yeah. Olugbalagbemiwo. Oh yeah. Olugbalagbemiwo. Oh yeah. Olugbalagbemiwo. Oh yeah. Olugbalagbemiwo. Olugbalagbemiwo. Aha. Olugbalagbemiwo. Olugbalagbemiwo. Oh yes. Aha. Oh yes. Aha. Oh yes. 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 Oh yeah. Oh yeah. Power. Aha. Oh yes. Oh yeah. Oh yes, oh yes, oh yes. Oh yes, oh yes, oh yes. Aha, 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 aha. Oh yes, oh yes, oh yes, oh. Porica, porica, sarica, raporica, porica, raporica, pirica, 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 Holy Ghost, Holy Ghost. Oh yes, oh yes. Thank you, Jesus. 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 Amen. Orika, porika, sairika, sidaba. Raporika, porika, sairika. Orika, porika, sarva. Aha. Aha. There is power explosion now. There is power explosion now. Power explosion. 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 Power. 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 Thank you, Jesus. Yes, Oshé. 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 Amen. Amen. Spread your hand. Tell what, Re? Spread your hand before you. Tell what, Re? See what you, Re? You will receive something now. Oh, in Kokon Bayi. You will receive something now. Oh, Ban Kokon Bayi.
And if you lay his place on your hand, ni kete ti a ba ti fili alowo, I will instruct you to put your mouth and swallow it. Won so fun o ki o da si enu ki o si gbe mi. Aha. Beni. Won fi kankan le e lowo lowo lo bayi o. I will give something into your hand now. Ti o te ba ti fili e lowo. Soon as the Lord draws it to your hand, I will instruct you to put it in your hand. Aha. Beni. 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 Oh yes. Beni. Oh yeah, dasenu, dasenu. Put it in your mouth. Open your mouth. Mm-hmm. That's a new hand. Aha. Oh! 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 Ah! Oh! Oh! Ah! Ah! Oh! Aha! Ah! Ah! Aha! Oh! Ah! Ah! Aha! Amen! Ami! More! More! O fe se si. Place your two hands on your head right now. Bi owo re mejeji le ori re bayi. Place your two hands on your head. Owo re mejeji gbe le ori re. You are blessed in the name of Jesus. All his promises. Gbogbo ileri re. In Isaiah chapter 60. Ninu iwe Isaiah ori ogota. Shall be fulfilled in every facet of your life in the name of Jesus. Ni yo wa si imuse lori aye re ni gbogbo ona ni oruko Jesu. Amen. Ami. God said, Lorun wi pe, I should repeat it 3 times. Kin tu se yi ni emeta. I should repeat it 3 times. Kin tu se ni emeta. So which means two more times. Emeji si ni an reti. I pronounce. Mo so jade. I declare. Mo si pa lase. I decree. Mo pa lase. That all his promises. Pe gbogbo ileri re. In Isaiah chapter 61. From the degree to the end shall be fulfilled in every facet of your life in the name of Jesus. Pe gbogbo ileri re ninu iwe Isaiah ori ogota lati ese kini agbogbo ileri Olorun nibe yo wa si imuse lori aye re ni oruko Jesu. For the third time. Fun igba keta. I pronounce. Mo so jade. I decree. Mo si pa lase. I declare. Mo si kede re. That all his promises. Pe gbogbo ileri re pata. In Isaiah chapter 60. Ninu iwe Isaiah ori ogota. From verse 1 to the end. Lati ese kini ti de kehin. Shall be fulfilled in every facet of our life in the name of Jesus. Imuse lori aye wa ni gbogbo ona ni oruko Jesu. Aha. Aha. Beni o. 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 Aha. Beni. Amen. Amen.
The Lord is saying, Oluwa wipe, this month, ni oṣu yi, he will lay hands on many. Yo dawale opolopo eniyan. He will lay hands on many. Opolopo eniyan ni ohun yo dawale. That is as many as are ready. Ti o tumo si pe iye awon ti won ba ti se tan. He will lay hands upon them in a mighty way. Yo dawale mo ni ona to ni agbara. They will be beyond their reasoning. Their reasoning. Papa ju ona ti o koja ogbon won lo. Beyond their expectation. Ju ona ti won gba lero lo. Put down your hand. Bi owo re sile. Open your eyes. La oju re. As I will demonstrate is the power of God in your presence. Bi o se se afihan agbara Olorun niwaju re bayi. Something will happen in your life. Kokan yo sele ninu aye re. Among others, laarin awon kan miran, you will receive a special mantle. O gba akanse amure. Mantle of power. Amure agbara. Something will come upon you. Kokan yo bali o. Power God will come upon you. Baran Olorun yo bali aye re. And your life shall not be the same again. Aye re ko tun ni wa bakan na mo. Do you believe? Je o gba yi gba bi. Ah. I should have done it only once. Debi mo ti se lekan pere. I should have done it just once. Lekan pere. But because of unbelief for some people. Ṣugbọn nitori aigbagbo awon eniyan kan. Only 45% of us believe. Only 45%. Da marundinladota lo gbagbo ninu awon eniyan yi. This is the second time. Please, I beseech you, mercy of God, believe. Mo ro ni igba keji yi gbagbo. This is no magic. This is no magic. Ki se ape a npidan o. Just a demonstration of the power of God. Kiki afihan agbara Olorun loju ise ni eyi je. Receive power. For the third time. Fun igba keta. You will. God is saying that we should open up. Lọ́run wí pé kí a ṣe ọkàn payá. God is saying we should open up. Lọ́run wí pé kí a ṣe ọkàn payá. Because he wants to do great and mighty things in our midst, in our lives. Torí pé ó fẹ́ ṣe ńlá àti alágbára ní ayé wa àti ní àárín wa. In our family, in every facet of our life. Nínú ìdílé wa àti ní gbogbo ọ̀nà ayé wa pátápátá. We need to open up and believe. A nílò láti ṣe ọkàn payá kí a sì gbàgbọ́. Very, very important. Ó ṣe pàtàkì púpọ̀. Please cooperate with God. Jọ̀wọ́ wà ní ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Ọlọ́run. The third sign is this.
Igba keta ni eyi. You want me to read a particular passage of scripture? O fe kin ka ori ese oro Olorun kan ni pato. And you will simply respond by saying amen. Nigba ti mo ba n ka jade o ma dahun nipa sise ami. And you will see what will happen. O si ri ohun ti yoo sele. And the Lord will prove himself as a great God. Olorun yoo si se afihan ara re gege bi Olorun ti o tobi. With signs and wonders. Pelu ami ati ise iyanu. Isaiah chapter 60, the first three verses. Iwe Isaiah ori ogota ese meta akoko. That is where it's leading me to write, I mean to read right now. Eyi gan ni bi ti o n dari mi si lati ka jade bayi. That is the passage is leading me to read right now. Ori Bibeli ti o dari mi si lati ka jade ni eyi. And you will agree with God by responding and say amen. O si wa ni ifowosowopo pelu Olorun be nigba ti mo ba n ka jade o ma dahun nipa sise ami. Arise, shine, for the light is come. Amen. And the glory of God is risen upon thee. Amen. For behold, the darkness shall cover the earth, and gross darkness the people, but the Lord shall rise upon thee. Amen. And his glory shall be seen upon thee. Amen. Verse 3. And the Gentiles shall come to thy light. Amen. And kings to the brightness of your rising. Dije to imole nitori imole re de ogoluwa si yo lara re nitori kiyesi okukun bo aye mole ati okukun biribiri bo awon eniyan sugbon oluwa yo lara re a o si ri ogo re lara re awon keferi yo wa si mole re ati awon ba si titan yiyo re. Aha. Glory. Go. Porika, sairika, siku busidava. Rakorika, porika, sairika, siku busidava. Rakorika. Brothers, raise up your right hand. Nyarakunrin ẹna wà tún yín sókè. Yes, a special ministration for you. Àkànṣe iṣẹ́ ìránṣẹ́ yìí fún yín. Brothers, raise up your hand. Gbogbo ọkùnrin pátá ẹgbẹ́ ọwọ́ tún yín sókè. Orí kasáírí kò sóko bò sídi kò sóko bò sídà bá. Orí kasáírí kò sóko bò sídà. Orí kasírí. Your duty, your responsibility shall not be relegated to the background in the name of Jesus. Ní orúkọ Jésù gbogbo ẹ̀yin ọkùnrin ẹni mìíràn ò ní gbà ṣe yín ṣe. Yín shall be the head and not the tail in the name. Ẹ̀yin yóò jẹ́ orí ẹ kò sì ní jẹ́ èrò ní orúkọ Jésù. The glory of God shall rise upon thee, the name. Ògo Ọlọ́run yóò yọ lára yín ní orúkọ Jésù. Aha, begin to bless him for what God has done. Bẹ̀rẹ̀ sí ní dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún ohun tí Ọlọ́run ti ṣe. Má dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Give glory to his holy name. Fi iyì forúkọ mímọ rẹ̀. Give glory to his holy name. Fi iyì forúkọ mímọ rẹ̀. Give glory to his holy name. Fi iyì forúkọ mímọ rẹ̀. Give glory.
Holy Spirit is holy name. Fi yin fo oruko bi mo re. Oh yeah, because we not relegated to the barangay. Sorry pe a ko ni re sile. Aha. Be ni o. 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 Blessing, blessing, blessing. Dupe lowo re, dupe lowo re. Give glory to his holy name. Fi yin fo oruko bi mo re. Give glory to his holy name. Fi yin fo oruko bi mo re. Blessing, blessing, blessing. Dupe lowo re. Give glory to his holy name. Fi yin fo oruko bi mo re. Give glory to his holy name. Oruko bi mo re. Blessing, blessing, blessing. Dupe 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 lowo re. Aha. Be ni o. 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 Aha. Ben yo. Thank you, Jesus. Jesus Oshé. Thank you, Jesus. Jesus Oshé. Ati shorire o. Oluwa ti da wa lare. Ati shorire. Oluwa ti da wa lare. Elomiran o ni gba se wa se o. Aha. Ah, ori la o ma je o ni je ru. Aha. Amen. In Jesus' name. Amen. In the mighty name of Jesus. Amen. Our God in heaven, we thank you for what you have done in our lives today. We appreciate you for visiting us in your mercy, even for forgiving us our sins and our trespasses. Thank you, O Lord, even for helping us to arise and to shine. Father, accept our thanks and praises in the name of Jesus. Amen. Father, we return all the honor, all the glory, all the adoration to you, even for empowering us, even to prevail, for empowering us to excel, even for empowering us, even to break through and to break forth in all areas of life. Father, accept our thanks and praises in Jesus' name. Amen. We give you the glory, we give you the honor, for all great things that you have done in our lives, even in our families, even concerning our businesses, concerning our spiritual lives, concerning even our ministries. Father, we appreciate you. Receive the glory in the name of Jesus. Lord, even if you have billion tons, this will not be enough to appreciate you. We just thank you. We return all the honor to you. Let your name alone be glorified forever in the name of Jesus. Lord, we sing unto you by saying, to God be the glory, great is he adored. So love the world that he gave us his son. Oh yeah, that his life has atonement for sin and open the gates that's open to him. Praise the Lord, praise the Lord, let us hear his voice. Praise the Lord, praise the Lord, let our people rejoice. Oh, come to the Father, through Jesus, the Son, and give him the glory, with his sinless soul. Receive the honor in Jesus' name we pray. Thank you.